balẹ̀ oró kàngó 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 ògbìgbò balẹ̀ oró gbàràn gbàràn. Gbogbo ọmọ olówó dùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré o ẹ wá gbóríkì ilé àwọn bàbá tó bí yín. Òdùrú ńlẹ̀ ọmọ asọ̀rọ̀ gbìmọ̀ owó òdùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré ọmọ asọ̀rọ̀ gboyè. Àwí mẹ́nu kúrò ní tòwú nílé ládẹ́rìn níjọ. Ọmọ òní ìmátà ọ̀la mátà ọmọ òní ìmálà ọ̀la málà èèjà mẹ́ni màlà nílé olówó òdùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré. Òun kì í ṣèkàbẹ̀ ni wọn kì í ránró. Àtẹ́wọ́ mẹ́rẹ̀ẹ̀wá wọn fi ń gboyè nílé owó òdùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré. Èrò tí lọ sóòwò ẹ̀ tí ẹ̀ parìndà. Òun lẹ́rẹ̀ tẹ́ẹ̀rìn yán bíríkà yá kótó. Èmi ò rè èèyàn alẹ́ mi ò rè èèyàn tó burẹ̀ wà nílé olówó òdùrú. Torí bẹ́wúrẹ́ àwọn bá burẹ̀ wà ẹbọ ni wọ́n fi ń ṣe. Ìran àgùntàn bọlọjọ tó burẹ̀ wà ẹbọ ni wọ́n fi ń ṣe. Bọ́sọ̀ dídí èèyàn ló bá burẹ̀ wà òrò ni ó gbé lọ. Torí wòmúwòmù wòmúwòmù lóró ké o. Àgbà tó dún wòmúwòmù ló sọ̀rọ̀ jẹ́ nílé olówó òdùrú ọmọ asọ̀rọ̀ gbìmọ̀. Wọ́n bímọ nílé òwú ẹ lákọ̀ọ́ni àbábò. Èwo ló dàgbà tí wọn ò sí nílé òdùrú ọmọ asọ̀rọ̀ gbìmọ̀. Ẹ̀yin lọmọ amọ́lẹ̀sẹ̀ bíi alárì. Alárì yìí mọ́lẹ́sẹ̀ ó wọ̀ ọ̀lẹ. Bẹ́ẹ̀ ṣe mọ́lẹ̀ ẹsẹ̀ sọ. Bí bàbá yìí ṣe lówó tó ni wọ́n ń sògé mọ́. Ọmọ ewé ìyewé, ọmọ egbò ìyegbò, ọmọ sanyangí. Ẹ̀fọ́ kan òjò yánrin. Ògùnmọ̀ kan òjò tẹ̀ẹ̀tẹ̀. Àtẹ́wọ́ ọmọ bá làwọn ò mẹ́ni kọ́ o. Ìbá jẹ́ pé mo mọ ilé olóòlà àti ń pa àtẹ́wọ́. Bébí ìbá mo wà bẹ tèmi lọ kí n lọ fi dúpẹ́ òòrè nílé olówó òdùrú ọmọ asọ̀rọ̀ gbìmọ̀. Pé gbowó là lọ́wọ́ àwọn bàbá tó bí yín. Ọ̀kọ̀lá kan tó lóun ó gbowó là lọ́wọ́ àwọn bàbá ẹ̀yìn pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́bẹ̀ wọ́n jímọ̀sí ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Wọ́n ní ta ni ìbárómi tútù tí ò ní bù mú bàbá, ta ni ìbárómi tútù tí ò ní bù wẹ̀, ta ni ìbárómi tútù tí ò ní bù bọ́jú. Nílé olówó òdùrú ọmọ ajífẹ́pẹ́ ṣeré. Oríṣiríṣi òwú níbẹ̀ nílé àwọn bàbá tó bí yín. Òwú Epé, òwú Kuta, òwú Abẹ́òkúta, òwú Erunmu, òwú Obaloyan, òwú Símẹ́bì níbẹ̀ nílé àwọn bàbá tẹ̀yìn òdùrú lé ọmọ asọ̀rọ̀ gbìmọ̀. Òwú la kọ́dà o, òwú la kọ́dà. Bẹ́ẹ̀ dòwú ẹ bèrè wo, bẹ́ẹ̀ dé fẹ́ bèrè wo. Òwú la kọ́dà, òwú la kọ́dà. Wọ́n ní wọ́n dún ni wọ́n ń ṣe ìlú bá ṣe lówó tó léegun jó fún ní ìmọ̀. Kì í dùn kó pọ̀ sókítẹ́rì ń lọ bẹ́ẹ̀ oge ẹjẹ́ mọ́ fèsì lọ. Bẹ́lẹ̀ mẹ́rin ṣẹ́fẹ̀ gbóhùn erin ni ẹ mọ́ sá ẹ di ọlọ́bẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ mí ẹ ti gbóhùn ẹnu mi Àjọkẹ́ Akéwì lè mí jẹ́. Èmi labi láti Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. Ẹgbọ́n ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tèmi báyìí sí bá wà lẹ́rìí jòkó ọ̀la. Ó dìjọ́ mi ọjọ́ olóore.